Ashanti, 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 Olu Ashanti, Olu Ashanti. Bébí ibo ni mo bá ti mọ́ tí ń ṣe bẹ́ẹ̀ tí ń mọ́. Ojúmọ́ ń ṣe bẹ́ẹ̀ tí ń dìrọ̀lẹ́ bẹ́ẹ̀ tí wá ń ṣe bẹ́ẹ̀ tí ń dòru. Tóru òòṣà ìdúró láì má dòwúrọ̀ tó wúrọ̀ wá ń dojú mọ́mọ́. A ṣe kí bẹ́ẹ̀ là ṣe ń súnmọ́jọ́ tọ́jọ́ ń súnmọ́ wa. Yorùbá bọ̀ wọ́n pòwe. Wọ́n rọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ ẹ̀ ló ń pọ́n. Ọmọdé wa ń súnmọ́jọ́ kú sí ẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀ ń dàgbà sí i. Bí ìrẹsì ti dùn tó tẹ́bà ń lọ lọ́fun tẹ̀rín tí yan gígùn jẹun tá a nífẹ̀ẹ́ sí gan gidi. Tí ọtí ẹlẹ́rìndòdò pọ̀ lọ jàǹtìrẹrẹ tẹ́ pé ẹni tó lè mutí lè ń fara balẹ̀ mú ni. Tílé kíkọ́ ọ̀gbẹ́yìn mọ́tò rírà sùn lọ jàrá. Ẹni ń bímọ ẹni ń ṣègbéyàwó ń ṣègbéyàwó. Ọjọ́ bí ògbẹ́yìn ohun mèremère ní ṣubú léra wọn. Inú ẹ̀dá dùn tó bẹ́ẹ̀ gẹ́. Ńṣe là ń jayé bí ẹni ń jẹṣu. Àwọ̀ ọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní kú. Tó bá wá di pé ká sọ̀rọ̀ nípa kú, oníkálukú a máa ta kété. Bí àbàtà tí ń ṣe bóun òbódò tán, gbogbo wa wá sọra wa lórúkọ adi babaríkúsá. Èmi wá ní ìbéèrè kan tí n ó bi wá o. Àti kú dàí sí àti kú mọ́pà yìí. Èwo ni ò ní padà rọ̀rùn alákeje nú wọn? Tó já sí pé gbogbo apátápátá ńlá lágbádá kú. Èmi mọ̀ pọ́rọ̀ yìí ọmọ ẹ̀dá èèyàn yìí fẹ́ gbọ́. Wọ́n máa kóró ojú sí i lọ́pọ̀ gbà. Tó bá ti ń di bíi ká máa sọ bí ikú. Ọ̀pọ̀ èèyàn ni ò fẹ́ farabalẹ̀ gbọ́ rárá. Ẹlòmíì àti ẹ̀ ní ẹ má gbèdé gbàgede mi. Wájú abìrà wa. Gbígbà wo ni má kú ò ní kú? Ògbà wo ló wá yẹ ká sọ̀rọ̀ nípa kú yìí gangan? Ẹ wò bá a fẹ́ bá a kọ̀ ẹni máa kú á kú. Ẹ̀wọ̀n èèyàn tí ó kù ní ó kù. Ẹ já mọ̀ pé olówó á kú. Ẹ já mọ̀ pé tálíkà á rọ̀rùn. Ẹ já mọ̀ pé ẹni tí ò ní gan rárá bọ̀rọ̀ kìnní. Tolówó tọlọ́rọ̀ ni ó gbọ̀run alákejì lọ. Ikú rèé ó pa bírí, ìjọ́ náà labírí kú. Ṣebí ìjọ́ tí kú dọ́dọ̀ abìrì ńlá bìrì rọ̀run. Ìjọ́ tí kú pàkọ̀kọ̀ lómi àgbédànù. Omi àgbédànù tán àgbè wá fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ. Ìjọ́ tí kú dọ́dọ̀ ọ̀gbìn ìnìkara ohun ìgbín dìkòkò. Ìjọ́ tí kú wá délé alábàáhùn tó bá a nílé. Igbá alábàáhùn di ti ń bẹ lórí àkìtàn ni. Olówó bíi lógúnlógún ti kú. Bọ̀rọ̀kìnní bíi lọ́gbọ̀nlọ́gbọ̀n ti ń bẹ nísàlẹ̀ èèpẹ̀. Ọlọ́lá ìlú ti kú. Bọ̀rọ̀kìnní ìlú ti wà nù tán. Ikú ti mú wọn lọ. Àìmọye olóyè jàǹkàn nílùú tí wọ́n ti gbé dìgbàdìgbà ó di tẹ́. Olórí ìlú tí ò ṣeé kà tán ti dẹni àná, wọ́n ti dẹni àgbégbìn. Ìbéèrè kan ni ṣólówó ní ohun tí kú ń gbà ní ikú ti pa wọ́n. Bọ̀rọ̀kìnní ìlú kọ́ ṣé wọn ní ohun tí kú ń gbà ní.
ikú ti rán wọn sóde alákejì. Ṣé kú tí ò mọmọdé, ṣé kú tí ò màgbà? Ikú tí ń pa lógúnlógún, tí ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣẹjọ́ kú àwa ni. Ẹjọ́ kú mọ̀kàn ṣe bí ntọ́lọ́wọ̀n ọba mi òkè pín kárí gbogbo wa ni. Ẹni tó lówó á kú, ẹni tí ò ní á kú, ẹni tó ga á kú, ẹni tó kúrú á kú, ẹni dúdú á kú, ẹni pupa á kú, aláwọ̀ funfun á kú, èèyàn dúdú á kú. Ṣé ẹ fẹ́ gbọ́ ẹni tí ò ní kú ò tí ì dáyé? Gbogbo apátápátá ni kú tọ́ sí, gbogbo apátápátá ńlá jẹ̀bi ikú, gbogbo apátápátá ńlá lágbádá kú. Ikú tí ń sọ ọmọ daláìní bàbá, ikú tí ń sọ ọmọ daláìní yèyé, ikú tí ń sọ òbí tó ti lọ́mọ tẹ́lẹ̀ daláìlọ́mọ láyé mọ́. Èdùmàrè má mà jẹ́ ká bá wọn yàgàn alẹ́. Ikú ò mọmọdé bẹ́ẹ̀ ni ò mọ̀gbà. Ẹni ikú bá ti dé bá ní kú mú lọ. Èdùmàrè má mà fi kú tó yáwó pa wá. Mbábíọ́lá ti lówó tó. Bàbá padà di ẹni àkọlẹ̀ bo. Ikú tó pa níkú lápò gan tí ń gbé kú kiri inú àpò. Ṣìkàṣìkà ò bá rántí ọjọ́ àti sùn. Wọ́n ti pé ikú á pa àwọn apàgbà, ikú á pa gbogbo ẹni tí ń bẹ lókè èèpẹ̀. Ò bá rántí ikú Gáà kan Ṣòótọ́. Rántí ikú Baṣọ̀run Gáà kó o tó ààrẹ pa. Kó o mú ohun tó dà ò níwà torí kó á dé á sì mú ni lọ. Gbogbo ẹni bá létí inú kó yá mi. Kò sẹ́ni tí ò ní bá wọn nípìn nínú kú láyé ń bí kọ́. La ṣe ní ẹja ṣe rere. Ká wẹ̀yìn wò nítorí ọjọ́ àti sùn. Ikú ò mẹ́ni kankan bẹ́ẹ̀ ni ò sí lọ́rẹ̀ẹ́. Ẹni Ọlọ́run ọba mi bá ló yá. Iní ń bọ́lẹ̀ níbùsọ̀ rẹ̀ tí ikú mú lọ. Ẹ wò ó, ẹ fi èyí ṣe lọ. Ẹ máa rántí pé ikú á pa òun. Ikú á pagbá. Bẹ́ẹ̀ ni ikú á palé pako. Á pa ohun gbogbo korogodo. Ikú roko dé ìmèrò. Yẹ̀nà dé ìmọ̀ta. Onímèrò sí kí má bàa rora. Mọ̀tá sí kí má bàa dára o. Àgbẹ̀dẹ